ta lo ba to ni le oluwa lo ba to ni le o ta lo ba to lagbara lori ile ta lo ba to lagbara lori ile bi osoliwa ati mo ba to ni le ati mo ba to lagbara lori ile ta wa lo ba to lagbara to wole gba kokoro akomi inu awon eyan to ti su ka kara ipo ati poku wa lawo re oluwa gege bi ati ko pe nitori nigba to ti se pe nipa ile fe ni to ba to wa ori agbe ni bu ni Jesu ku fun wa ati da wa lare ati se gun aye sele ko sele nigba to ku fun wa okukun subole kari gogo aye awon ota re yo won gbe ka magi won fun lo ti ki kan wa